Jẹ́nẹ́sísì orí 24 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 17. Ábúráhámù sì gbó sì pọ̀ lé ọjọ́, Olúwa sì ti bùsí fún Ábúráhámù lé ohun gbogbo. Ábúráhámù sì wí fún ìránṣẹ́ rẹ̀ àgbà ilé rẹ̀ tí ó ṣe olórí ohun gbogbo tí ó ní pé, èmi bẹ̀ ọ́ fi ọwọ́ rẹ sí abẹ́ itan mi, èmi ò sì mú ọ fi Olúwa búra, Ọlọ́run ọ̀run àti Ọlọ́run ayé, pé ìwọ kì yóò fẹ́ aya fún ọmọ mi nínú àwọn ọmọbìnrin ará Kénáánì láàrin àwọn ẹni tí mò ń gbé. Ṣùgbọ́n ìwọ ó lọ sí ilẹ̀ mi àti sí ọ̀dọ̀ àwọn ará mi, kí ìwọ kí ó sì fẹ́ aya fún Ísákì ọmọ mi. Ìránṣẹ́ náà sì wí fún un pé, bóyá obìnrin náà kì yóò fẹ́ bá mi wá sí ilẹ̀ yìí, mo hà lè mú ọmọ rẹ padà lọ sí ilẹ̀ tí ìwọ gbé ti wá. Ábúráhámù sì wí fún un pé, kíyèsára, kí ìwọ kí ó má tún mú ọmọ mi padà lọ síbẹ̀. Olúwa Ọlọ́run ọ̀run tí ó mú mi láti ilé bàbá mi wá àti láti ilẹ̀ tí a bí mi, ẹni tí ó sọ fún mi tí ó sì búra fún mi wípé irú ọmọ rẹ lé èmi ò fi ilẹ̀ yìí fún, òun ni yóò rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ̀, ìwọ ó sì fẹ́ aya láti ibẹ̀ fún ọmọ mi wá. Bí obìnrin náà kò bá sì fẹ́ tẹ̀lé ọ, ǹjẹ́ nígbà náà lé ọrùn rẹ yóò mọ́ kúrò ní ìbúra mi yìí. Ọ̀kan ni, kí ìwọ má ṣe tún mú ọmọ mi padà lọ síbẹ̀. Ìránṣẹ́ náà sì fi ọwọ́ rẹ̀ sí abẹ́ itan Ábúráhámù olúwa rẹ̀, ó sì búra fún un nítorí ọ̀ràn yìí. Ìránṣẹ́ náà sì mú ìbákasíẹ̀ 10 nínú ìbákasíẹ̀ olúwa rẹ̀, ó sì lọ, nítorí pé lé ọwọ́ rẹ̀ ní gbogbo ẹrù olúwa rẹ̀ wà. Ó sì dìde, ó sì lọ sí Mesopotamia, sí ìlú Nahori. Ó sì mú àwọn ìbákasíẹ̀ rẹ̀ kúnlẹ̀ lẹ́yìn odi ìlú náà ní ẹ̀bá kànga omi kan nígbà àṣálẹ́, ní àkókò ìgbà tí àwọn obìnrin máa ń jáde lọ pọnmi. Ó sì wí pé, Olúwa Ọlọ́run Ábúráhámù olúwa mi, èmi bẹ̀ ọ́, ṣe ọ̀nà mi ní rere lónìí, kí o sì ṣe oore fún Ábúráhámù olúwa mi. Kíyèsí, èmi dúró lé ẹ̀bá kànga omi yìí, àwọn ọmọbìnrin ará ìlú náà ń jáde wá láti pọnmi. Kí o sì jẹ́ kí ó ṣe pé omidan tí èmi ò wí fún pé, èmi bẹ̀ ọ́, sọ ládùúgbò rẹ kalẹ̀, kí èmi kí ó mu, tí òun ò sì wí pé mu, èmi ò sì fi fún àwọn ìbákasíẹ̀ rẹ pẹ̀lú. Òun náà ni kí ó jẹ́ ẹni tí ìwọ yóò yàn fún Ísákì ìránṣẹ́ rẹ. Nípa èyí lè èmi ò sì mọ̀ pé ìwọ ti ṣe oore fún olúwa mi. Ó sì ṣe kí òun tó parí ọ̀rọ̀ ìsọ, kíyèsí Rèbékà jáde, ẹni tí a bí fún Bétúélì ọmọ Míkà, aya Nahori arákùnrin Ábúráhámù, tí òun ti ládùúgbò rẹ̀ lé èjìká rẹ̀. Omidan náà lé ẹwà gidigidi láti wò, wúńdíá ni, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò tíì mọ̀. Ó sì sọ̀kalẹ̀ lọ sínú kànga, ó sì pọn ládùúgbò rẹ̀ kún, ó sì gòkè. Ìránṣẹ́ náà sì súré lọ ìpàdé rẹ̀, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí n mu omi díẹ̀ nínú ládùúgbò rẹ̀. Ó sì dáhùn pé, mu, olúwa mi. Ó sì yára, ó sọ ládùúgbò rẹ̀ ka ọwọ́ rẹ̀, ó sì fún un mu. Nígbà tó sì fún un mu tán, ó sì wí pé, èmi ò pọn fún àwọn ìbákasíẹ̀ rẹ pẹ̀lú, títí wọn ò fi mu tán. Ó sì yára, ó sì tú ládùúgbò rẹ̀ sínú ìbùmú, ó sì tún padà súré lọ sí ìkànga láti pọn omi, ó sì pọn fún gbogbo àwọn ìbákasíẹ̀ rẹ̀. Ọkùnrin náà sì tẹ́jú mọ́, ó dákẹ́ láti mọ bí Olúwa mú ìrìn òun dára bí bẹ́ẹ̀ kọ́. Ó sì ṣe bí àwọn ìbákasíẹ̀ ti mu omi tán, ni ọkùnrin náà mú òrùka wúrà àbọ̀ ìwọ̀n ṣékélì àti júfù 2 fún ọwọ́ rẹ̀, tí ìwọ̀n ṣékélì wúrà 10. Ó sì bí pé, ọmọbìnrin ta ni ìwọ ṣe? Èmi bẹ̀ ọ́, wí fún mi, àyè wà nílé bàbá rẹ fún wa láti wọ̀ sí. Ó sì wí fún un pé, ọmọbìnrin Bétúélì ọmọ Míkà tí ó bí fún Nahori lé èmi ṣe. Ó sì wí fún un pé, àwa ní koríko àti ṣakaṣaka tó pẹ̀lú àti àyè láti wọ̀ sí. Ọkùnrin náà sì tẹríba, ó sì sin Olúwa. Ó sì wí pé, olùbùkún li Olúwa Ọlọ́run Ábúráhámù, olúwa mi, tí kò jẹ́ kí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ kí ó yẹ̀ kúrò lọ́dọ̀ olúwa mi ní ti èmi. Olúwa fi ẹsẹ̀ mi lé ọ̀nà ilé àwọn arákùnrin bàbá mi. Omidan náà sì súré, ó sì ro nǹkan wọ̀nyí fún àwọn ará ilé ìyá rẹ̀. Rèbékà sì rí arákùnrin kan, orúkọ rẹ̀ sì ni Lábánì. Lábánì sì súré jáde tọ̀ ọkùnrin náà lọ sí ibi kànga. Ó sì ṣe bí ó ti rí òrùka àti júfù lé ọwọ́ arábìnrin rẹ̀, tí ó sì gbọ́ ọ̀rọ̀ Rèbékà arábìnrin rẹ̀ pé, báyìí ni ọkùnrin náà bá mi sọ. Bẹ́ẹ̀ ni ó sì tọ̀ ọkùnrin náà wá, sì kíyèsí, ó dúró ti àwọn ìbákasíẹ̀ rẹ̀ létí kànga náà. Ó sì wí pé, wọlé ìwọ ẹni ìbùkún Olúwa, èéṣe tí ìwọ fi dúró lóde? Mósè àti pèsè àyè sílẹ̀ àti fún àyè àwọn ìbákasíẹ̀. Ọkùnrin náà sì wọlé náà wá, ó sì tú àwọn ìbákasíẹ̀, ó sì fún àwọn ìbákasíẹ̀
ní koríko àti ṣakaṣaka àti omi fún un láti wẹ ẹsẹ̀ rẹ̀ àti ẹsẹ̀ àwọn ọkùnrin tí ó pẹ̀lú rẹ̀. A sì gbé oúnjẹ kalẹ̀ fún un láti jẹ, ṣùgbọ́n ó sì wí pé èmi kì yóò jẹun títí èmi ò fi jíṣẹ́ fún tán. Ó sì wí pé máa wí. Ó sì wí pé ọmọ ọ̀dọ̀ Ábúráhámù lè mí ṣe. Olúwa sì ti bùkún fún olúwa mi gidigidi. Ó sì di púpọ̀, ó sì fún un lé àgùntàn àti màálù àti fàdákà àti wúrà àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin àti ìbákasíẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́. Sárà aya olúwa mi sì bí ọmọ kan fún olúwa mi nígbà tí òun Sárà gbó tán, òun ni ó sì fi ohun gbogbo tí ó ní fún. Olúwa mi sì mú mi búra wípé ìwọ kò gbọdọ̀ fẹ́ ọmọbìnrin fún ọmọ mi nínú àwọn ọmọbìnrin ará Kénáánì ní ilẹ̀ ẹni tí èmi ń gbé, bí kò ṣe kí ìwọ kí ó lọ sí ilé bàbá mi àti sí ọ̀dọ̀ àwọn ìbátan mi kí o sì fẹ́ aya fún ọmọ mi. Èmi sì wí fún olúwa mi pé bóyá obìnrin náà kì yóò tẹ̀lé mi. Ó sì wí fún un pé olúwa, níwájú ẹni tí èmi ń rìn yóò rán áńgẹ́lì rẹ̀ pẹ̀lú rẹ, yóò sì mú ọ̀nà rẹ dára. Ìwọ ó sì fẹ́ aya fún ọmọ mi láti ọ̀dọ̀ àwọn ìbátan mi àti láti inú ilé bàbá mi. Nígbà náà ni ọrùn rẹ yóò mọ́ kúrò nínú ìbúra mi yìí. Nígbà tí ìwọ bá dé ọ̀dọ̀ àwọn ìbátan mi, bí wọn kò bá sì fi ẹnìkan fún ọ, ọrùn rẹ yóò sì mọ́ kúrò nínú ìbúra mi. Èmi sì dé sí ibi kànga lónìí, mo sì wí pé olúwa ọlọ́run Ábúráhámù olúwa mi, bí ìwọ bá mú ọ̀nà àjò mi tí mò ń lọ nísinsìnyí dára. Kíyèsí, mo dúró de ẹ̀bá kànga omi, kí ó sì ṣẹ pé nígbà tí wúńdíá náà bá jáde wá ìpọn omi, tí mo bá sì wí fún un pé èmi bẹ̀ ọ́, bùn mí lé omi díẹ̀ kí èmi mu láti inú ládùúgbò rẹ̀. Tí ó sì wí fún mi pé ìwọ mu, èmi ó sì pọ́n fún àwọn ìbákasíẹ̀ rẹ pẹ̀lú, kí òun náà kí ó ṣe obìnrin tí olúwa ti yàn fún ọmọ olúwa mi. Kí èmi kí ó sì tó wí tán lé ọkàn mi, kíyèsí Rèbékà jáde dé tí òun ti ládùúgbò rẹ̀ lé èjìká rẹ̀. Ó sì sọ̀kalẹ̀ lọ sínú kànga, ó pọn omi, èmi sì wí fún un pé mo bẹ̀ ọ́, jẹ́ kí èmi mu omi. Ó sì yára, ó sì sọ ládùúgbò rẹ̀ kalẹ̀ kúrò ní èjìká rẹ̀, ó sì wí pé mu, èmi ó sì wí fún àwọn ìbákasíẹ̀ rẹ̀ mu pẹ̀lú. Bẹ́ẹ̀ ni èmi mu, ó sì fi fún àwọn ìbákasíẹ̀ mu pẹ̀lú. Èmi sì bí, mo sì wí pé ọmọbìnrin ta ni ìwọ ṣe? Ó sì wí pé ọmọbìnrin Bẹ́túélì ọmọ Náhórì tí Míkà bí fún. Èmi sì fi òrùka sí i ní imú àti júfù lé ọwọ́ rẹ̀. Èmi sì tẹríba, mo sì wólẹ̀ fún olúwa. Mo sì fi ìbùkún fún olúwa ọlọ́run Ábúráhámù olúwa mi, tí ó mú mi tọ ọ̀nà títọ́ láti mú ọmọbìnrin arákùnrin olúwa mi fún ọmọ rẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí bí ẹ̀yin ò bá bá olúwa mi lo inú rere àti òtítọ́, ẹ wí fún mi, bí bẹ́ẹ̀ sì kọ́, ẹ wí fún mi, kí èmi kí ó lè pọ́n sí apá ọ̀tún tàbí sí òsì. Nígbà náà ni Lábánì àti Bẹ́túélì dáhùn, wọ́n sì wí pé lọ́dọ̀ olúwa ni ohùn náà ti jáde wá, àwa kò lè sọ rere tàbí búburú fún ọ. Wò, Rèbékà nìyí níwájú rẹ, mú un kí o sì máa lọ, kí òun kí ó sì máa ṣe aya ọmọ olúwa rẹ bí olúwa ti wí. Ó sì ṣe nígbà tí ìránṣẹ́ Ábúráhámù gbọ́ ọ̀rọ̀ wọn, ó wólẹ̀ fún olúwa. Ìránṣẹ́ náà sì yọ ohun èlò fàdákà àti èlò wúrà jáde àti aṣọ, ó sì fi wọ́n fún Rèbékà, ó sì fi ohun iyebíye pẹ̀lú fún arákùnrin rẹ̀ àti fún ìyá rẹ̀. Wọ́n sì jẹ, wọ́n sì mu, òun àti àwọn ọkùnrin tí ó wà pẹ̀lú rẹ̀. Wọ́n sì wọ̀ níbẹ̀ ní òru ìjọ náà. Wọ́n sì dìde ní òwúrọ̀. Ó sì wí pé ẹ rán mi lọ sí ọ̀dọ̀ olúwa mi. Arákùnrin àti ìyá rẹ̀ sì wí pé jẹ́ kí omidan náà kí ó máa wá jókòó ní ìjọ mélòó kan, bí ìjọ 10 lẹ́yìn èyí ni kí ó máa wá lọ. Ó sì wí fún wọn pé ẹ má ṣe dá mi dúró, olúwa sá ti ṣe ọ̀nà mi ní rere, ẹ rán mi kí èmi kí ó lè tọ̀ olúwa mi lọ. Wọ́n sì wí pé àwa ó pe omidan náà, a ó sì béèrè lé ẹnu rẹ̀. Wọ́n sì pe Rèbékà, wọ́n bi pé ìwọ ó bá ọkùnrin yìí lọ? Ó sì wí pé èmi ò lọ. Wọ́n sì rán Rèbékà arábìnrin wọn àti olùtọ̀ rẹ̀ àti ìránṣẹ́ Ábúráhámù àti àwọn ọkùnrin rẹ̀ lọ. Wọ́n sì súre fún Rèbékà, wọ́n sì wí fún un pé ìwọ ni arábìnrin wa, kí ìwọ kí ó sì ṣe ìyá ẹgbẹ̀gbẹ̀rún lọ́nà ẹgbàárún, kí irú ọmọ rẹ kí ó sì ní ẹnubodè àwọn tí ó kórìíra rẹ̀. Rèbékà sì dìde àti àwọn obìnrin rẹ̀, wọ́n sì gun àwọn ìbákasíẹ̀, wọ́n sì tẹ̀lé ọkùnrin náà. Ìránṣẹ́ náà sì mú Rèbékà, ó sì bá tirẹ̀ lọ. Ísákì sì ń ti ọ̀nà kànga Láhàírò ń bọ̀ wá.
nítorí ìlú ìhà gúúsù ni òun gbé. Ísákì sì jáde lọ ṣe àṣàrò lé oko ní àṣálẹ́, ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí sì kíyèsí àwọn ìbákasí ẹ̀ ń bọ̀ wá. Rèbékà sì gbójú rẹ̀ sókè, nígbà tí ó rí Ísákì, ó sọ̀kalẹ̀ lórí ìbákasí ẹ̀, nítorí tí ó ti bi ìránṣẹ́ náà pé, ọkùnrin èwo ni ó rìn bọ̀ ní oko láti wá pàdé wa nì? Ìránṣẹ́ náà sì ti wí fún un pé, olúwa mi ni, nítorí náà ni ó ṣe mú ìbòjú, ó fi bo ara rẹ̀. Ìránṣẹ́ náà sì ro ohun gbogbo tí òun ṣe fún Ísákì. Ísákì sì mú un wá sí inú àgọ́ Sárà ìyá rẹ̀, ó sì mú Rèbékà, ó di aya rẹ̀, ó sì fẹ́ ẹ, a sì tu Ísákì nínú lẹ́yìn ikú ìyá rẹ̀.